ọmọ Ògúnkọ̀yà kárẹ̀lé. ọmọ bàbá oníkòkó mọ̀ gbọ́rọ̀ ẹnu mi bí bá yà pa. eléyìí wá nílé bàbá rẹ̀ àti bọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tí gbogbo ọpẹ́ tọ́ sí tó dọ́ sí tó jẹ́ kí ojú rẹ̀ tún rọ́dùn àánú lálọ́ nígbà lọ́dọ̀ ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. ẹ̀kọ́ mọ́gùn kọ̀yà kú ọdún o. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. kékeré Ìjẹ̀bú owó ni. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. àgbàlagbà Ìjẹ̀bú owó ni. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. dédé Ìjẹ̀bú ẹ̀wẹ̀só ni wọ́n ń kíra. ẹ̀wẹ̀só ọmọ alárẹ̀. ọmọ oníkan oṣù lé. ọmọ wọn lágọ̀ọ́ wọ̀nyé pásọ Sámúẹ́lì Ògúnkọ̀yà ilé àwọn bàbá rẹ̀ ni. ọmọ ọlọ́jọ́ bínú àgbẹ̀sẹ̀ rẹ̀ kò ní nira. ọmọ Ògúnkọ̀yà má kàn án ju ọ̀la. ọmọ onílé orí òkè tí ráfòpin ẹyẹ. orúkọ níròní àpèjà ìròyìn nínú ilé àwọn bàbá rẹ̀ Sámúẹ́lì Ògúnkọ̀yà. ọmọ bàbá oníkòkó mọ̀ gbọ́rọ̀ ẹnu mi. olówó ọlọ́lá ní ìran bàbá rẹ̀ ọkọ Fẹ́ẹ̀tì. olówó ọlọ́rọ̀ ní ìran bàbá rẹ̀ bàbá Tolúwa ni. òkú ayẹyẹ 50 ọdún lónìí mo kí ọ mo bọ́ dúpẹ́. pásítọ̀ Sámúẹ́lì Ògúnkọ̀yà wẹ̀ ní kú wẹ̀ nírun wẹ̀ ní kágó gòsọdún ọdún ayọ̀rá màmá ṣe. àgọ́wọ̀yẹ yìí nílé bàbá àti yèyé rẹ̀ tó bí ọlọ́mọ bàbá Olúwa tó ní. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ èrè ní ìwà ọmọ adúmọdé ọmọ adúmọ̀sù pẹ̀lú ẹ̀jẹ̀. bàbá Olóòlúwa eré ọmọ aládìyẹ ògbógbò mọ̀gà tí ìfẹ̀yìn ẹ̀yẹ bí àwọ̀ kẹ̀gbẹ́kẹ̀gbẹ́. ọmọ adìyẹ bá lókun omi lélẹ̀ ara orókùn bẹ́ẹ̀ láró rẹ̀ dìyẹ. ọmọ ṣe ni ọ̀yọ̀yọ̀ọ̀yọ̀ nínú ilé bàbá rẹ̀ ọkọ Fẹ́ẹ̀tì. pásítọ̀ Sámúẹ́lì Ògúnkọ̀yà mọ̀ gbọ́. ọ̀yọ̀yọ̀ dákun mọ́ sẹ́yọ̀ mọ́ toró tí ń ṣe ni onílé ìpani. ọmọ mo ní sùn nílé n ò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ nílé ìyẹn ò rán súlé bàbá tó bí ọlọ́mọ. ilé ọmọ mo ráyè mọ́ màrókò. pásítọ̀ Sámúẹ́lì Ògúnkọ̀yà tó ń gbọ́rọ̀ ẹnu mi dáadáa bí báyà pa. ọmọ mo ráyè mọ́ màrókò tẹ́ ẹyẹ sì ti fò lọ ọmọ aláṣọ ńlá. Ìjẹ̀bú dáṣọ bàbá yé dáàtẹ̀ mọ́lẹ̀ wọ́n tún wá dáṣọ tí ọ̀lẹ ò lè gbé. dáṣọ bí ẹni jòògùn ọmọ òsì lóye ìjòyè. pásítọ̀ Sámúẹ́lì Ògúnkọ̀yà ọmọ òjòyè kóyè wù níjẹ ọmọ olówó ìjòyè méjì pọ̀. ó tún wá retí ìkeje ọmọ dára lóye bí òyìnbó sọ̀ngbọ́n bí mo ti korí kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. ọmọ olówó ṣẹ̀gbáyé ilé ọmọ olówó sí ilé kóyìnbó tó dé. ìran Ìjẹ̀bú ní tí náwó dọ́là kéèbó tó dé. èbódé tán lówó ọwọ́ pọ̀ sí i lọ́dọ̀ pọ̀ nínú ilé àwọn bàbá rẹ̀. ọmọ ní ohun tó yìnbó ní lílé ọmọ arójò òjòyè. Ìjẹ̀bú tí ò bá ra mọ́tò wọn ti mú kọ́lé ńláńlá. pásítọ̀ Sámúẹ́lì ọkọ Fẹ́ẹ̀tì kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó. Sámúẹ́lì ọkùnrin Ìjẹ̀bú owó obìnrin Ìjẹ̀bú owó. ayé gba Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ayé gba Ìjẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíní ooo. ayé gba Ìjẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíní. bí ayé bá gba Ìjẹ̀bú àwọn ẹni rẹ̀ tó kù ayé sọdún wọn. ọmọ dúdú létí ò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí pupa tó mọ bẹ́ẹ̀ ṣe nínú ilé yín. mo níyẹn ò sí nílé Ìjẹ̀bú ọmọ onílé ńlá. ọmọ sẹ́wọ̀n ní póríkì ẹsẹ̀ ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀. pásítọ̀ Sámúẹ́lì Ògúnkọ̀yà ilé ọmọ ẹlẹ́yìn ìkúnlẹ̀ àdéwúre. ilé ọmọ sùn mẹ́fà ní sùn Ìjẹ̀bú. wọ́n jẹ́ méjì wọ́n ta méjì. ó ní ohun tí bàbá yín fi méjì tó kù ṣe ọmọ kékàká kí ọlọ́rọ̀ òun gbọ́.
yín o.